Adéọlá Ayádémọ́lá Awófinráyè ọmọ Ṣèkó ní ó ti pa 50. Mo fẹ́ kú lọ, mo fárùn lọ, mo fà ṣe rí dànù, mo fẹ́ yẹ dànù fún ọ pátápátá porogodo. Àtowó ọmọ àtàìkú baálẹ̀ ọ̀rọ̀ kó mọ̀ bá ẹ gbé. Èyí àgbó àgbó, èyí àtọ́ àtọ́, èyí àfìwà pẹ́pẹ́rẹ́ pẹ́pẹ́. Àmọ́ pẹ́pẹ́pẹ́ ní tọmọ olókun, àmọ́ lọ́wọ́, àmọ́ lẹ́sẹ̀, àmọ́ tìmọ̀tìmọ̀, tìmọ̀tìmọ̀ létí mọ́rí, tìmọ̀tìmọ̀ lálámọ̀ màmọ́. Ojú àṣẹ́gi òréré, ọmú ẹ̀ máa ṣẹ́ lọ láyà obìnrin. Dùgbẹ̀dùgbẹ̀ oko ní ti kú, ilẹ̀ ní tẹpa. Lèsí àbọ̀mọ̀ Ṣèkó nídùúlé bàbá rẹ̀, ní mèsì kọ́lé, ní mèsì ralẹ̀. Adéọlá ọmọ Àkànjí ọmọ Ìyábọ̀, eégún lẹ́nìyàn, èéṣe ni à ń gbá lójú. Àfin lẹ́nìyàn, èéṣe ni à ń tì láyà. Àfínjú wọjà wọn rìn gbẹdẹ́kẹ́, ọ̀bùn wọjà wọn pa ṣíọṣíọ, ọ̀bùn ṣíọṣíọ lérẹ̀rù àfínjú wọlé. Ilé tí ó wọ̀ ó di ilé owó, ọ̀nà tí ó rìn ó dọ̀nà ọ̀la. Àpótí tó fi jókòó ó dà kúnlẹ̀ bọ́. Adéọlá Awófinráyè ó ti sọdún èyí náà, wàá ṣe tẹ̀mí sí èèṣùà. Ó tún ti kádùn, ó tún ti kádùn, ó tún ti kádùn, ó tún ti kádùn. Adéọlá pàdọ́ta ọdún, ó tún ti kádùn. Ẹ̀yọ́ ayé lè ẹ̀yọ́, ẹ̀yọ́ ayé lè ẹ̀yọ́. Ẹ̀yọ́ bá ń bá ń tirẹ̀ tó ń fi góòlù ṣeré. Àwa onísanwó oníbodè òdìlé, àwa onísanwó oníbodè òdìlé. Kí lẹ́dún gbé owó, owó lẹ́dún gbé. Kí ló fi ṣe? Aṣọ, aṣọ ló fi rà. Aṣọ kí ló rà? Ẹyẹ, ẹyẹ òyìnbó. Ẹ̀dún jalè, ẹ̀dún jalè ó forú lọ. Ọlọ́mọ, ọlọ́mọ. Ọmọ àríjọ́ ṣe bí ọba. Ọlọ́mọ. Àtótó àdùkẹ́hùn ó tara àwájú. Bọ́lájú ni mí ń wọ́jọ́ mẹ́lòmíì lọ. Lónìí mo rí bá fọlọ́wọ́n bọba tó bá wà dáadé ọ̀la sí. Awófinráyè tí sọjọ́bí lò ní mo wá kí. Lónìí ló pàdọ́ta lẹ́pẹ́ àwọn bàbá rẹ̀. Mo pé jẹ́jẹ́ ni mo wà nínú ilé mọ̀mọ́ mi. Lágò mi bá dùn ó. Gbogbo ìyàwó Olújídé àti Òtíbejì Awófinráyè nílùú Ifẹ̀ wọn ní wá kí ọ. Wọ́n náà ti sọdún èyí náà wá ṣe tẹ̀mí sí tówó tọ́ ọmọ ta ìtètè kú ti ṣe balẹ̀ ọ̀rọ̀. Adéọlá Awófinráyè wọ́n ní kì í bí ológun ẹrú, wọ́n ní kì í bí ológun ìwọ ọ̀fà. Wọ́n pẹ́ dọ́tà ọdún bá ọ láyé, ó bá ọ láyé nínú ẹ̀mí gùngùn àtàláfíà ọ̀rọ̀ ó jàre. Adéọlá mo bá ọ yọ̀, mo bá ọ dúpẹ́. Ó ti wá sọdún èyí náà wá yá wàrà mi ò níyàwó ọkù. Ayé ọmọọmọ ní jù wọ́n sínú kòlò bó bí ẹ̀kọ́ yẹn gan. Ayádémọ́lá Awófinráyè mo ní wàá dàgbà wà dògbò wá wá tóbi igi àlọ́yè. Ọmọ lẹ́t Aláàjì Kamorudeen Àkànjí Ṣèkó ní. Èdùmàrè báwọ̀ tẹ̀ bàbá sáfẹ́fẹ́ rẹ̀. Ọmọ Alájà Ìyábọ̀ Sàríyàt Ṣèkó ní fọ́rọ́ ń bí. Mo ní wà náà pánàṣẹ́ wá jẹun ọmọ nínú ọ̀làlà. Mọ̀mọ́ ọmọ Bọ́lájí, mọ̀mọ́ Olúwatóní, mọ̀mọ́ ọmọ Gbọ́láhàn. Adéọlá kò sí bó bá ti pẹ́ ní ilé ayé tó. Ó ní fọwọ́ gbọ́mọ̀ sí. Ó wádìí àwọn bàbá rẹ̀. Ó dàgbò léṣe kó ní Lẹ́jìgbò mẹ́kùn nílùú Èkó. Wọ́n mẹ́lẹ́mọ̀ rẹ̀, ọmọ rẹ̀, ó gbọ́ ọkọ. Ó ní kí àyà ò bá kárẹ̀ lé o. Ọ̀rẹ́ ìbápọ̀kọ ó ní tẹ̀rù tó ọmọ kọ́ká lọ. Ọmọ epo wẹ́rẹ́wẹ́rẹ́ ní tèjìgbò mọ́ gbóhùn ẹnu mi. Adéọlá o, kò ṣe fọ́ ọkọ́rọ̀, kò ṣe fàdárò. Bọ́ọ̀rọ̀ nílé lọ nílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ ní fọ́ọ̀sì tẹ́ mẹ́ka, ọmọ mágbò ẹkùn, ọmọ ẹkùn aṣọ funfun. Adéọlá mọ̀ gbóhùn ẹnu mi. Ọmọ sọ́lọ̀ ọ̀sìn, ọmọ olówó fẹ́ lá. Ìdí ọ̀lẹ́ làárí. Àrídìí ẹlòmíràn nílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ Èjìgbò mẹ́kùn nílùú Èkó Akété, Èkó Àrọ́mí sálẹ̀ gbẹlẹ́gbẹ́. Àbí ta ló lómi kọ́mi, ta ló látàbà túbú bá bodò kodò. Ìlú Tàgẹ̀rẹ́ bàbá ẹ̀yìn ti sáré jẹ lẹ́sẹ̀ méjì lọ. Ọmọ fíjù lè wọ̀jà wọn rìn gbẹ̀ndẹ́gẹ́.
kẹ̀kẹ́ òbúwọ́jà àwọn apáṣẹ ọ̀ṣọ́ lónìí mo rí ibà lọ́wọ́ àwọn bàbá rẹ̀ Adéọlá o èmi tún mọ̀lé àwọn ọkọ rẹ̀ mo mọ̀lé Adémọ́lá wọ́n fi rányè nílùú Ifẹ̀ ó dáyé ọmọ àdáde owó rẹ̀ mọ́ mo láwọn lọ́mọ lọ́dọ̀ kò tẹ́rẹ́rẹ́ ọmọ lọ́dọ̀ kò tààràrà ọdọ̀ tó sàn wẹ́rẹ́kẹ́ tó lọ sàn wẹ́rẹ́kẹ́ ó dẹ́yìn kùdí ó sílẹ̀ ó dá bàtà onígẹ̀gò gbọ́dọ̀ bù mú abàbàjà wọn gbọ́dọ̀ bù wẹ́sẹ̀ ògèdè onísọ̀bọ̀rọ̀ ni ó mú mi odò náà gbẹ sọ̀bọ̀rọ̀ ojú rẹ̀ wù mí ibi dandan kó mọ̀ ń bá lábẹ́ mo láwọn lọ́mọ nílùú kan bàbá tí ì bá Adéọlá mọ̀ gbóríkì àwọn ọkọ rẹ̀ ọmọ nílùú kan bàbá tí ì bá ọmọ ìlú kan yìí ìlú kan èyí àfáwẹ́kùn ṣe níjọ́ ọjọ́ sí o àkètèpè tí èrì ni wọ́n mú sọ̀sán rẹ̀ nílé bàbá tó bí ọlọ́mọ ọmọ nífìtìlà kan Sókótó iná kíkú níbẹ̀ tó sọ́tò òru a kì í dúró kí wọ́n nífẹ̀ẹ́ ọ ni a kì í bẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ òye lágbo tó ń ká tó ń bẹ̀rẹ̀ náà kí wọ́n nífẹ̀ẹ́ òdolú Adéọlá èèyàn tó bá kí wọ́n nífẹ̀ẹ́ òye bí ó bá gbà búbú ẹ̀bọ ni wọ́n fi rú wọn rú Adéọlá ti pẹ́ dọ́ta lẹ́pà àwọn bàbá rẹ̀ ìgbà rẹ̀ ti dùn yọ ọlọ́run oníjó tán mo pẹ́ gbogbo ìyàwó Olújídé àti Ọ̀tìbẹ̀jì àwọ̀ fi ràn yè nílé Ifẹ̀ wọn ní kí ọ dáadáa wọn láya tó yà yìí nìyàn aya tó mọ̀ kí ọkọ wọn ló tọ́jú ọmọ wọn níbi tí ń fẹ́ wà lójú ní fẹ́ wà nímú wọn láya bí ìrẹsọ̀ wọn lóde oníwà tútù bí àdàbà aládùnkẹlẹ̀ mi jẹ́ ọmọ wọn ní kútọ́ ọ̀nù ọmọ tàbí ẹni tàkótó Adéọlá o aya Adémọ́lá wọ́n fi ràn yè àṣẹ yìí sáà